bí igbó bí ọkọ kan láti máa dára wa lẹ́kọ̀ọ́, nítorí pé wí àti egbò làwa fi ń ṣe ìwòsàn ní dókítà fertility alternative and holistic health services. Ewé àtegbò la fi ń ṣe ìwòsàn àti àdúà ewé egbò epo ogi àti àdúà la fi ń ṣe ìwòsàn. Àìdẹ́ ìtọ́jú túlu, àìtọ́jú ọrùn dúndùn, àìtọ́jú èwo ní máa mú ọ lẹ́nu, nǹkan ẹyọ kan ṣo tá ń tọ́jú náà ni àìsàn àìrọ́mọbí infertility. Lára àwọn nǹkan tó tún máa ń fà á tó máa ń ṣe ìdènà fún àti tètè rọ́mọ bí ni miscarriage, àníṣẹ́ oyún, kì í ṣe pẹ́lú mi ò lóyún rí. Tó bá ti ní báyìí láàrin oṣù méjì oṣù mẹ́ta á di kòbà, oṣù márùn-ún ikòbà ń bọ̀ lẹ́nu. Gbogbo oyún tí níkàn ṣe kẹ́bẹ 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 ni. Oyún àní ìbí Olódùmarè ò ní fi ṣèdánwò fún ẹ o. Lágbára Olódùmarè, àfọn gbogbo olóyún léyìn ni ó gbò kó tó wọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ọwọ́ sùn nu ògiri gbígbẹ, Olódùmarè ti ń fúnni lọ́mọ láìwẹ̀yìn, apàyín lẹ́rin ayọ̀. Oyún àníṣẹ́ miscarriage àti abortion wọ́n máa ń fà á kí èèyàn má tún tètè rọmọ bí. Ọlọ́run ló máa ń ṣe lóòótọ́. Ẹnìkan bí mi pé àìmọye irọ́ ni, àìmọye èèyàn ló ti ṣẹ́yún, kódà ó ṣẹ́yún tó 50, ó ṣẹ́yún tó 100 ìgbà tí ó wọlé ọkọ báyìí, wẹ́rẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó kàn ní narrow escape ni. Ọlọ́run ọba Olódùmarè ló kàn bá ṣe. Ó dá ìwọ náà jẹ́ ká wò ó, lásìkò tá a wà yìí èèyàn mélòó nirú ẹni bẹ́ẹ̀. Miscarriage and abortion, èèyàn tó gbà oyún tí mo ní mi ò fẹ́ bí o, bóyá oyún ẹ̀sìn ni tàbí oyún wàhálà tàbí jẹ́ ti ẹ̀ dúró ná kí n tọ́jú ọmọ mi dáadáa kí n tó bímọ lé. Àwa àti pé ńgbà bá ṣetán láti bímọ lé mọ, àwa máa wóyún wa ní lóyún, nítorí pé àwọn oògùn tá à ń lò nígbà tá à ń ṣẹ́yún yìí ó ti bá àwọn nǹkan kan jẹ́ lágọ̀ ara wa nínú àpò ilé ọmọ wa. Ó ṣeéṣe kápò ilé ọmọ yìí kó ti fẹ́lẹ́, tàbí kí nǹkan kan ti kọlù kó má mọ̀mọ́ káwọn ọ̀dọ̀ tí wà nínú ẹ̀ kó má lè gbóyún dúró mọ́. Wọ́n ti ẹ̀ṣẹ́yún fẹ́lòmíì, wọn ò ní kó tán, wọ́n á kó mi ìtàn, a lọ blọ́ọ̀kù okùn ẹyin àti àpò láalé ọmọ, wàhálà ó bá dé. Miscarriage, oyún àníṣẹ́, ó máa ń fà á kéèyàn máa ṣàwárí ọmọ. Ẹ ń bi mi pé kí ni fa miscarriage? Ẹ̀yin ẹ mọ́ lọ wọrí o, ṣe ẹ̀rí ngbà tá a bá ka àwọn nǹkan méjìlá yìí tán, àwa bẹ̀rẹ̀ sí máa sọ nǹkan tó máa ń fà á lẹ́yọ kọ̀ọ̀kan àti ìtọ́jú wọn fún wa. Olódùmarè ó ràn wá lọ́wọ́ o. Ìwọ tó bá fẹ́ rí dókítà fertility, pè mí sórí nọ́mbà 08109830865. Dókítà fertility gangan ni ó gbé mi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, ni màá gbé nọ́mbà yìí. O lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp, o lè pè mí sórí fóònù mi. Wo fúnra ara mi ni mò ń ṣe àgbo tí mo fi ń tọ́jú àwọn èèyàn. Àwa ìdẹ́ fi ìfọ́jú àìmọ̀ kan, a kì í fi tọ́jú èèyàn o. Téèyàn bá kọ́kọ́ wá sọ́dọ̀ wa, à á kọ́kọ́ ní kó lọ ṣe àyẹ̀wò nílé ìwòsàn ìjọba tàbí níbùdó àyẹ̀wò, à ní kó lọ sí lab kó lọ ṣe àwọn tests tó bá yẹ kó ṣe. Tó bá ṣe test tán, à á ṣẹ̀ wá wo ohun tá a fẹ́ tọ́jú nínú ẹ̀. Àwa ń gbìyànjú ni o. Olódùmarè ló ń ṣọmọ fẹ́ dà á, kò sóògùn ọmọ, oògùn àrùn ló wà, yálà àrùn tara àbí àrùn tẹ̀mí. Àtàrùn tara àtàrùn tẹ̀mí kò sí èyí tí Olódùmarè tí ò fún wa tọ́jú nínú méjèèjì tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ tọlọ́mọ bíbí dé ni. Títí ìgbà míì tá a pàdé,
lori eto fertility extra ni fertility tv lori ayelujara pe dokita fertility ko se bere tabi ko salaye ohun to ba nse e sori number 081 09 830865 o dabo